Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kejìlélógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Ẹ̀yin ará àti bàbá, ẹ gbọ́ ti ẹnu mi nísinsìnyí. Nígbà tí wọ́n sì gbọ́ pé ó ń bá wọn sọ̀rọ̀ ní èdè Hébérù, wọ́n túbọ̀ parọ́rọ́. Ó sì wí pé, Júù lè mi ṣe, ẹni tí a bí ní Tásù, ìlú kan ní Kílíkíà, ṣùgbọ́n tí a tọ́ ní ìlú yìí, lé ẹsẹ̀ Gamalieli, tí a kọ́ gẹ́gẹ́ bí lílé òfin àwọn baba wa, tí mo sì jẹ́ onítara fún Ọlọ́run, àní gẹ́gẹ́ bí gbogbo yín ti rí lé òní. Mo sì ṣe inúnibíni sí ọ̀nà yìí títí ó fi dé ikú. Mò ń dè mo sì ń fi wọ́n sínú túbú, àti ọkùnrin àti obìnrin. Bí olórí àlùfáà pẹ̀lú ti jẹ́ mi lé ẹ̀rí, àti gbogbo àjọ àwọn alàgbà, lọ́wọ́ àwọn ẹni tí mo sì gba ìwé lọ sọ́dọ̀ àwọn arákùnrin tí mo sì lọ sí Damasku láti mú àwọn tí ó wà níbẹ̀ ní dídè wá sí Jerúsálẹ́mù láti jẹ wọ́n níyà. Ó sì ṣe, bí èmi ti ń lọ, tí mo sì súnmọ́ etí Damasku níwọ̀n ọjọ́ kan rí, ní òjijì, ìmọ́lẹ̀ ńlá mọ́ ti ọ̀run wá yí mi ká. Mo sì ṣubú lulẹ̀, mo sì ń gbọ́ ohùn kan tí ó wí fún mi pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Èmi sì dáhùn wípé, ìwọ ta ni, Olúwa? Ó sì wí fún mi pé, èmi Jésù ti Násárẹ́tì ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Àwọn tí ó sì wà pẹ̀lú mi rí ìmọ́lẹ̀ náà ní tòótọ́, ẹ̀rù sì bà wọ́n, ṣùgbọ́n wọn kò gbọ́ ohùn ẹni tí ń bá mi sọ̀rọ̀. Mo sì wí pé, kí ni kí èmi kí ó ṣe, Olúwa? Olúwa sì wí fún mi pé, dìde kí o sì lọ sí Damasku. Níbẹ̀ ni a ó sì sọ ohun gbogbo fún ọ tí a yàn fún ọ láti ṣe. Bí èmi kò sì ti lè ríran nítorí ìtànṣán ìmọ́lẹ̀ náà, àti ọwọ́ àwọn tí ó wà lọ́dọ̀ mi fà mí, mo sì dé Damasku. Ẹnìkan sì tọ̀ mí wá, Anania, ọkùnrin olùfọkànsìn gẹ́gẹ́ bí òfin, tí ó ní orúkọ rere lọ́dọ̀ gbogbo àwọn Júù tí ó ń gbé ibẹ̀. Ó sì dúró tì mí, ó sì wí fún mi pé, Sọ́ọ̀lù, arákùnrin, ríran. Ní wákàtí kan náà mo sì ṣíjú sókè wò ó. Ó sì wí pé, Ọlọ́run àwọn baba wa yàn ọ́ láti mọ ìfẹ́ rẹ àti láti rí olóòótọ́ ni, àti láti gbọ́ ohùn lẹ́nu rẹ, kí ìwọ kí ó lè ṣe ẹlẹ́rìí rẹ̀ fún gbogbo ènìyàn ní ohun tí ìwọ ti rí, tí ìwọ sì ti gbọ́. Ǹjẹ́ nísinsìnyí kí ni ìwọ ń dúró dè? Dìde, kí a sì bamtísì rẹ, kí o sì wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù, kí o sì máa pe orúkọ Olúwa. Ó sì ṣe pé nígbà tí mo padà wá sí Jerúsálẹ́mù, tí mò ń gbàdúrà ní tẹ́ḿpìlì, mo bọ́ sí ojúran. Mo sì rí i. Ó wí fún mi pé, yára, kí o sì jáde kúrò ní Jerúsálẹ́mù kánkán, nítorí wọn kì yóò gba ẹ̀rí rẹ nípa mi. Èmi sì wí pé, Olúwa, àwọn pàápàá mọ̀ pé èmi a ti máa sọ àwọn tí ó gbà ọ́ gbọ́ sínú túbú, èmi a sì máa lù wọ́n nínú sínágọ́gù gbogbo. Nígbà tí a sì ta ẹ̀jẹ̀ Stefanu ẹlẹ́rìí rẹ̀ sílẹ̀, èmi náà pẹ̀lú dúró níbẹ̀, mo sì lí ohùn sí ikú rẹ̀, mo sì ń ṣe ìtọ́jú aṣọ àwọn ẹni tí ó pa á. Ó sì wí fún mi pé, máa lọ, nítorí èmi ó rán ọ sí àwọn kèfèrí lókèèrè réré. Wọ́n sì fi etí sí i títí dé ọ̀rọ̀ yìí, wọ́n sì gbé ohùn wọn sókè wí pé, ẹ mú irú èyí yìí kúrò lé ayé, nítorí kò yẹ kí ó wà láàyè. Bí wọ́n sì ti ń kígbe, tí wọ́n sì wọ aṣọ wọn sílẹ̀, tí wọ́n ń ku èkuru sí ojú ọ̀run, olórí ogun pàṣẹ pé kí a mú un wá sínú ilé olódi. Ó ní kí a fi ẹgba bí í léèrè, kí òun kí ó lè mọ ìtorí ohun tí wọ́n ṣe ń kígbe lé e bẹ́ẹ̀. Bí wọ́n sì ti fi ọ̀sán dè é, Paulu bí balógun ọ̀rún tí ó dúró tì pé, ó hà tọ́ fún yín láti na ẹni tí í ṣe ará Róòmù ní àìjẹ̀bi. Nígbà tí balógun ọ̀rún sì gbọ́, ó lọ. Ó wí fún olórí ogun pé, kí ni ó fẹ́ ṣe yìí? Nítorí ọkùnrin yìí ará Róòmù ní í ṣe. Olórí ogun sì dé, ó sì bí pé, sọ fún mi, ará Róòmù ni ìwọ ṣe? Ó sì wí pé, bẹ́ẹ̀ ni. Olórí ogun sì dáhùn wípé, owó púpọ̀ ni mo fi ra ọlá ìbílẹ̀ yìí. Paulu sì wí pé, ṣùgbọ́n a bí èmi bẹ́ẹ̀ ni. Nítorí náà àwọn tí ó múra láti bí léèrè kúrò lọ́dọ̀ rẹ̀. Lójú kan náà olórí ogun pẹ̀lú sì bẹ̀rù, nígbà tí ó mọ̀ pé ará Róòmù ní í ṣe, àti nítorí ó ti dè é. Ní ijọ́ kejì, nítorí tí ó fẹ́ mọ̀ dájúdájú ohun tí àwọn Júù ń fi sùn sí i, ó tú u sílẹ̀. Ó pàṣẹ kí àwọn olórí àlùfáà àti gbogbo ìgbìmọ̀ péjọ, ó sì mú Paulu sọ̀kalẹ̀, ó sì mú un dúró níwájú wọn.